mákindé jẹ́ kí Sunday Ìgbòho ṣe ohun tó ní òun fẹ́ ṣe o. gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tún fẹnu ara ẹ̀ kéde lọ́jọ́ Ẹtì tó kọjá yìí Friday ọjọ́ 12 oṣù kẹfà 2026 pé àwọn mọ ibi tí àwọn afẹ̀míṣòfò tó jí àwọn ọmọọléèwé àtàwọn tíṣà wọn kó ní ahoro ẹ̀sìn ẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nítòsí Ògbómọ̀ṣọ́ wà, pé nínú igbó ọba Ọ̀yọ́ National Park ni wọ́n kó wọn sí. èyí ni pé ìjọba ti mọ ibi tí àwọn tó wà nígbèkùn yìí wà, àmọ́ Mákindé ní ìjọba ò tí ì lè gbà wọ́n jáde nítorí àwọn ìdí kan. kò sì sí ìdí méjì tí wọ́n ń wí náà ju pé àwọn ń bẹ̀rù kí wọ́n má pa àwọn tí wọ́n jí gbé yìí bí àwọn bá ní kí àwọn fi tipátipá gbà wọ́n sílẹ̀ lọ́wọ́ wọn. àwọn tí wọ́n jí àwọn èèyàn gbé ti sọ ohun tí àwọn fẹ́ gbà. dájúdájú wọ́n fẹ́ gbowó. bẹ́ẹ̀ ni ìjọba ti ní òun ò lè fún wọn lówó torí gbogbo ayé ló lòdì sí eléyìí, pé tí àwọn afẹ̀míṣòfò náà bá ti ń rí owó gbà wọn yóò túbọ̀ máa jí àwọn ẹlòmíì gbé sí ni. ọ̀rọ̀ náà kò sì ní í tán, yóò máa ràn sí ni. àmọ́ ìjọba mọbi táwọn tí wọ́n jí gbé wà, wọn ò lè gbà wọ́n jáde ni. àwọn tí wọ́n jí gbé wà nínú ìgbèkùn síbẹ̀ torí àwọn afẹ̀míṣòfò kò fi wọ́n sílẹ̀. kí làwa fẹ́ ṣe? àbí a ó fi wọ́n sílẹ̀ nínú igbó níbẹ̀ ká máa wò wọ́n níran pẹ̀lú ìyà burúkú tó ń jẹ wọ́n àti wàhálà tó bá àwọn ẹbí àti gbogbo ará pẹ̀lú àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. dájúdájú a ò lè fi wọ́n sílẹ̀, pàápàá nígbà tíjọba fúnra wọn sọ báyìí pé àwọn ò mọ ọ̀nà míì tí àwọn èèyàn náà lè gbà jáde ní kíákíá ju kí àwọn kógun lọ síbẹ̀ lọ. bí àwọn bá sì ṣe bẹ́ẹ̀, àwọn yẹn náà lè pa àwọn ìgbèkùn tó wà lọ́dọ̀ wọn. lọ́rọ̀ kan, ohun tí Mákindé ń fẹnu ara ẹ̀ sọ ni pé wọn ò tí ì mọ bí àwọn ìgbèkùn wọ̀nyí yóò ti jáde. bẹ́ẹ̀ ló ti ń lọ sí bí oṣù kan báyìí tí wọ́n ti kó wọn síbẹ̀. torí ọjọ́ 15 oṣù karùn-ún tó kọjá yìí ni wọ́n jí wọn kó nínú ọgbà iléèwé wọn níbi tí wọ́n ti ń kó àwọn ọmọ lẹ́kọ̀ọ́, ibi tí wọ́n ti ń ṣe iṣẹ́ ìjọba tí kì í ṣe pé wọ́n ń rìn gbèrègbèrè kiri. níbi tí ọ̀rọ̀ ti kan Sunday Ìgbòho nìyí o. ọ̀pọ̀ èèyàn ló ti ń sọ, pàápàá àwọn tí wọ́n bá jẹ́ onílàákàyè gidi, pé irú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí ìkà èèyàn, aláìda àti ẹni tí ọgbọ́n ẹ̀ kò kún tó ni yóò ti ọwọ́ òṣèlú bọ̀ o. bí ẹnikẹ́ni bá ń fọ̀rọ̀ òṣèlú ṣe ohun tó wà nílẹ̀ yìí, ìkà burúkú ni tọ̀hún o. nídìí èyí, ohun àkọ́kọ́ tí àwọn ìjọba àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o àti tìjọba àpapọ̀ ni o, ohun tí wọ́n gbọ́dọ̀ kọ́kọ́ yọ kúrò nínú ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ òṣèlú. kí APC kọ́kọ́ sinmi ná, kí PDP tàbí APM sinmi mẹ̀dọ̀, nítorí tí wọn ò bá sinmi àwọn ìsọkúsọ àti ìwà èmi ni mo gbọ́dọ̀ gbà wọ́n jáde tó ń bá wọn jà báyìí, wọn yóò kàn pa àwọn ẹni ẹlẹ́ni dànù lásán ni. òfò tí yóò sì padà bá ìpínlẹ̀ náà lẹ́yìn èyí yóò ṣòro láti bọ́ nínú ẹ̀ fúngbà pípẹ́. Tinubu ti ní òun kó ẹgbẹ̀rún ẹ̀ṣọ́ ogun kan bọ̀, àmọ́ mò ń bọ̀ wá Ọlọ́run ò yá lógún ọdún. àwọn Àmọ̀tẹ́kùn ń gbìyànjú tiwọn náà, apá àwọn ò ká ní. lẹ́ẹ̀kan sí, níbi tí ọ̀rọ̀ ti kan Sunday Ìgbòho nìyí, ọ̀rọ̀ yìí yóò dàbí ìsọkúsọ ni o, ṣùgbọ́n oníkìlàákàyè tó bá farabalẹ̀ yóò mọ̀ pé kinní náà kì í ṣe ìsọkúsọ. ìdí ni pé ẹni tó bá ti gbé abúlé rí yóò mọ bí àwọn ará abúlé ti gba ara wọn sílẹ̀ lọ́wọ́ ewu gbogbo. ẹnìkan ṣoṣo ni bàbá ọlọ́dẹ tí wọ́n mú láàrin àwọn ọdẹ tó kù tó ń ṣọ́ ìlú náà. òun ní gbogbo ìlú mọ̀ ní bàbá ọlọ́dẹ. àmọ́ bí ẹgbẹ́ àwọn olè bá wọ̀lú lójijì, ọdẹ yìí nìkan ò ní í ṣe é. tó bá ti jí ọdẹ kan tàbí méjì, àwọn ni yóò lọ jí gbogbo àwọn ọdẹ tó kù. láàrin ìṣẹ́jú 15 péré, gbogbo àwọn ọdẹ ìlú yóò ti dìde tí wọn yóò sì lé àwọn olè náà lọ tàbí kí wọ́n pa wọ́n. kò sẹ́nìkan tí bínú bàbá ọlọ́dẹ nígbà náà, tàbí tí bàbá ọlọ́dẹ yóò bínú pé kò gbọ́dọ̀ bá àwọn dá sí i. bí ejò bá bu èèyàn jẹ lábúlé, gbogbo ẹni tó bá ní aporó ejò ni yóò máa sáré gbé e jáde. wọn yóò máa lò ó títí tí oró ejò náà yóò fi lọ pátápátá ni. bí ọ̀rọ̀ ètò ààbò ti gbọ́dọ̀ rí rèé, pàápàá nígbà tí ẹ̀mí àwọn èèyàn bá wà nínú ewu. ìjọba ní apá àwọn ò ká kinní yìí. Sunday Ìgbòho ní òun lè wọ inú igbó láti lọ kó àwọn ìgbèkùn náà jáde. ó ti sọ̀rọ̀ yìí lóhùn ẹnu, ó ti kọ̀wé sí Mákindé, ó ní ìwé àṣẹ ìjọba àpapọ̀ pé òun lè dá ẹgbẹ́ ẹ̀ṣọ́ aláàbò kan sílẹ̀ wà lọ́wọ́ òun.
kí ló wáá ṣe tí ìjọba ò pe Sunday Ìgbòho fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò kí wọ́n béèrè ohun tó lè ṣe? bó bá sì takú pé òun yóò lọ síbẹ̀ ẹ jẹ́ ó lọ, kó dún agbára tí òun náà bá níwò. bí ọkùnrin rẹ́jò tí obìnrin pa á, ṣe bí kí ejò ti kú ni. bí Ìgbòho bá lágbára kan, ẹ fún láyè kó lò ó. ká má fi ẹ̀tanú tàbí òṣèlú bà nǹkan ara wa jẹ́ o. bí ìjọba àtàwọn olóṣèlú ti mú ọ̀rọ̀ Ìgbòho kò dáa tó, bẹ́ẹ̀ ni wọn kò fún àwọn ọmọ Yorùbá pàápàá láǹfààní láti mọ̀ bóyá agbára wa kù síbì kan tàbí kò sí. ohun tó ṣẹlẹ̀ nígbà tí wọ́n jí àbúrò mínísítà tẹ́lẹ̀ Adébáyọ̀ Adélábù, ìyẹn Ọláìdé àti àwọn ìbejì ẹ̀ gbé kò pọ́n ìjọba àti àwọn ọlọ́pàá lé rárá. nígbà tí èèyàn bá padà sẹ́yìn láti wo ọ̀rọ̀ náà, yóò hàn pé ìjọba àti àwọn ọlọ́pàá kó kinní náà wọn ò kó tán rárá. nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní ìwé kan jáde sórí ayélujára tí wọ́n ní láti ọ̀dọ̀ àgbà lọ́ọ̀yà Ìbàdàn Níyì Akíntọ́lá pé Ìgbòho mọ̀ nípa bí wọ́n ti rí àwọn èèyàn náà mú o, òun ló jẹ́ káwọn ọlọ́pàá rí àwọn tí wọ́n mú yìí mú o. àmọ́ Ìgbòho fúnra ẹ̀ jáde pé òun kọ́, òun ò ṣe kinní kan tó jọ bẹ́ẹ̀. ó ṣeéṣe kí eléyìí jẹ́ láti bu ọlá fáwọn ọlọ́pàá tí wọ́n ń ṣe iṣẹ́ wọn ni. àwọn ọlọ́pàá ló wáá yẹ kí wọ́n jáde lásìkò tí wọ́n ń sọ̀rọ̀ kí wọ́n sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá àwọn ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yìí o. bí wọ́n bá sì dárúkọ Sunday Ìgbòho, ìyẹn ò pa orúkọ tí wọ́n dá, kò sì fi wọ́n hàn pé wọn kò mọṣẹ́ wọn. ṣùgbọ́n nígbà tí wọ́n béèrè ọ̀rọ̀ náà lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátá, ìbínú ló fi dáhùn pé òun ò mọ kinní kan nípa Ìgbòho. àmọ́ nígbà tí ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí í jáde, ó hàn pé lóòótọ́ ni Ìgbòho ṣe kinní kan fún wọn. bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti jẹ́ kí ọ̀pọ̀ aráàlú yẹ̀yẹ́ ọkùnrin náà pé ohun tí kò ṣe làwọn ọmọ ẹ̀ ń pariwo pé ó ṣe. bó sì tilẹ̀ jẹ́ pé Ìgbòho fúnra ẹ̀ ń bo àwọn ọlọ́pàá, ọ̀rọ̀ tó ṣojú ìlú ò farasin. àwọn ọlọ́pàá sọ nígbà tí wọ́n ń ṣe àlàyé bí àwọn ti rí àwọn èèyàn náà, ìyẹn àwọn tó gbé ìyá àbejì yìí lọ mú, pé olóró ni ẹni tí àwọn kọ́ rí mú, àti pé nípasẹ̀ olóró yìí ni àwọn fi rí gbogbo àwọn tó kù mú, tí àwọn sì fi lọ sílé ibi tí wọ́n gbé àwọn èèyàn náà pamọ́ sí. fúnra ọ̀gá ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ yẹn. èyí ni pé mímú tí wọ́n mú olóró ló jẹ́ kí wọ́n rí ojútùú ọ̀rọ̀ yìí. àmọ́ báwo ni wọ́n ṣe mú olóró? àwọn èèyàn ṣàlàyé ọ̀rọ̀ yìí kínníkínní. bẹ́ẹ̀ ni títí di àsìkò yìí o, àwọn ọlọ́pàá kò jiyàn pé bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí. wọn ò sì jáde pẹ̀lú àlàyé kankan yàtọ̀ sí èyí tí àwọn èèyàn ń sọ, èyí tó fi hàn pé bó ti rí gan-an ni wọ́n sọ yẹn. àwọn èèyàn tó rí ọ̀rọ̀ yìí sọ pé Ìgbòho lórí fídíò mọ́tò tí wọ́n fi jí àwọn èèyàn náà gbé. fídíò yìí ló sì lò láti fi pe àwọn ọmọ ẹ̀, ìyẹn àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, pé kí wọ́n máa wádìí ẹni tó ní mọ́tò náà káàkiri. níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí dọdẹ olóró kiri rèé títí tí wọ́n fi mú un. àti pé àwọn ọlọ́pàá kan, àwọn wá láti Àbújá tí wọ́n ní Moses ló ṣe olórí wọn wá. ọ̀tọ̀ ní iṣẹ́ tí àwọn wá ṣe. Moses tó sì ṣáájú wọn wá kó wọn yà sí ọ̀dọ̀ Ìgbòho, tí Ìgbòho sì sọ ohun tí òun ń ṣe fún wọn. nígbà tí òun àti àwọn ọmọ ẹ̀ mú olóró, àwọn ọlọ́pàá Àbújá yìí ló pe àwọn ni wọ́n sì fa olóró lé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́wọ́, tí wọ́n sì jọ ṣiṣẹ́ náà tí wọ́n fi mú àwọn ọ̀daràn yìí. bí àwọn èèyàn tọ́rọ̀ ṣojú wọn àti àwọn ọmọ lẹ́yìn Ìgbòho ti ń sọ rèé o. Ìgbòho fúnra ẹ̀ sì ti padà wá sọ fáwọn èèyàn tiwa náà pé ohun tí òun ṣe ní tòun nìyẹn. àmọ́ ẹ̀wọ̀n ìjọba ti ní kí òun yéé pariwo ohun gbogbo tí òun bá ṣe. ohun tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ má gba ọ̀rọ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbọ́ níbẹ̀rẹ̀ rèé, nígbà tí òun fúnra ẹ̀ ti jáde pé òun ò lọ́wọ́ sí i. ṣùgbọ́n bí òun ti sọ ọ̀nì, bí àwọn ọlọ́pàá yóò bá ṣe dáadáa, àwọn ló wáá yẹ kí wọ́n sọ pé àwọn èèyàn Sunday Ìgbòho náà ran àwọn lọ́wọ́ o, a dúpẹ́ lọ́wọ́ wọn. ṣé ìyẹn yóò pa wọ́n lórúkọ dàní? àmọ́ ìbẹ̀rù pé bóyá Sunday ni yóò wá gba ọ̀rọ̀ náà lọ́wọ́ àwọn lè jẹ́ ìdí tí wọn ò fi fẹ́ dárúkọ ẹ̀ sí i, tí wọn kò sì ní fẹ́ kí ẹnikẹ́ni gbọ́. àmọ́ ọ̀rọ̀ tó bá ti ṣojú ẹni méjì mẹ́ta mẹ́rin, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò lu jáde gbẹ̀yìn náà ni. ṣùgbọ́n o, kókó tó wà níbẹ̀ ni pé níbikíbi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé láti ọjọ́ yìí, kò sí ibi tí wọ́n ti ń rí àwọn ajínigbé náà mú láàrin ọjọ́ 2 sí 3 bí èyí tó ṣẹlẹ̀ yìí o. wọ́n jí wọn gbé lọ́jọ́ 3 oṣù, wọ́n rí wọn gbà lọ́jọ́ 4 oṣù, láàrin oṣù kan náà. irú èyí kì í ṣẹlẹ̀ níbì kankan, pàápàá nígbà tó jẹ́ ẹni tí wọ́n jí gbé yìí àbúrò mínísítà ni. owó burúkú ni ìbá ti díẹ̀ jáde kí wọ́n tó fi wọ́n sílẹ̀. ó sì lè má jẹ́ láàrin oṣù kan. ohun tó hàn ni pé bí àwọn agbófinró àti àwọn ẹ̀ṣọ́ àárín ìlú kan bá jọ ṣe iṣẹ́ ààbò báyìí tàbí ìwádìí pọ̀, àṣeyọrí kíákíá yóò tètè jáde. bẹ́ẹ̀ yìnyín ní jẹ́ kí ẹni ṣe òmíì tí Sunday Ìgbòho tàbí àwọn èèyàn ẹ̀ bá ṣe kinní kan
tàbí àwọn míì pàápàá kò sí ìdí tí ọlọ́pàá fi gbọ́dọ̀ gbé wọn pamọ́ tàbí kí wọ́n ṣẹnu mẹ́rẹ́ bíi pé wọn ò ṣe nǹkan kan fáwọn. pẹ̀lú irú ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn àbúrò mínísítà tí wọ́n jí gbé yìí, kò sí ohun tó ṣe tí gómìnà Mákindé kò lè pe àwọn ọlọ́pàá kó wádìí ọ̀rọ̀ wò lẹ́nu wọn dáadáa. kò sóhun tí kò fi lè pe Ìgbòho náà kó wádìí ọ̀rọ̀ yìí wò. tó bá pè é ó ṣeé ṣe kó jẹ́ yóò tún gbọ́ àwọn àṣírí tí òun pàápàá ò gbọ́ rí. àmọ́ tí Mákindé bá ń rò pé Ìgbòho ń pariwo pé Tinubu ló yọ òun jáde, Tinubu lòun fẹ́ ṣiṣẹ́ fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó ń sọ̀rọ̀ APC tó torí ẹ̀ dẹ́yẹ sí i, tó fi igun lágidi, àṣìṣe gbà ni o. ẹni tí ìyá ò taṣọ, ìyá ẹ̀ ń ta nǹkan míì o. kò sí ẹni tó ní nǹkan kan tán tàbí tó mọ̀ tán nílé ayé. àmọ́ bí a bá kó gbogbo ohun tí a jọ mọ̀ papọ̀, tí ìwọ mú wá tí èmi náà mú wá, bó ti wù kí ìṣòro kan tóbi tó, a ó sì kápá ẹ̀ dandan. ká yọwọ́ ọ̀rọ̀ òṣèlú kúrò nínú ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní ahoro ẹ̀sìn ẹ̀lẹ́ yìí o. gbogbo ẹni tó bá ní òun ní kinní kan tí òun lè ṣe, ká jẹ́ kó ṣe é wò. ká sáà rí pé a gba àwọn èèyàn yìí jáde. bí Ìgbòho bá ní òun fẹ́ lọ sínú igbó lọ kó wọn wá, fúnra ẹ̀ ló sọ bẹ́ẹ̀, kì í ṣe ẹnìkan ló fi tipátipá mú. igbó sì wà nílẹ̀ níbẹ̀. nítorí ẹ̀ náà ni ẹnìkan ò ṣe gbọ́dọ̀ fi tipátipá dáa dúró. bó bá lọ sọ́hùn tó bá rí wọn gbà wálé dáadáa ni. tí ò bá sì rí wọn gbà déédéé náà ni ó ti gbìyànjú tirẹ̀. kò sì sẹ́ni tí ó sọ pé ìjọba tàbí Mákindé kan ni kò jẹ́ kó ṣe ohun tó lérí pé òun fẹ́ ṣe. wọ́n ní òtútù ń mú nílùú òyìnbó kí ẹni tó ń lọ láti Nàìjíríà mú aṣọ òtútù dání, ẹnìkan lóhun ò gbà, kì í ṣe ara ẹ̀ ló ń ṣe ni. tàbí kí ló náà láti di aṣọ mẹ́rù, ṣebí tó bá dọ̀hùn tí òtútù kò bá mú yóò ka aṣọ ẹ̀ sínú báàgì níbẹ̀, bí òtútù bá sì mú ṣebí yóò yọ nǹkan ẹ̀ jáde. àfi kí Mákindé ronú ọ̀rọ̀ yìí wò dáadáa o, torí ọrùn ẹ̀ ní gbogbo kinní yìí wà. lóòótọ́ ìtìjú ìjọba àpapọ̀ ni tí kinní kan bá ṣe àwọn tí wọ́n jí gbé yìí, àmọ́ ìtìjú àti àbùkù tí Mákindé ni yóò pọ̀ jù níbẹ̀, torí láyé ìjọba ẹ̀ ni gbogbo ohun yòówù tó bá sì gbéṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn eléyìí kò ní jọ ẹnikẹ́ni lójú rárá. ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n gbé lọ tí wọn ò rí gbà jáde ni wọn yóò máa gbé kiri. ẹ̀yin tẹ́ ẹ bá mọ Mákindé ẹ bá a sọ̀rọ̀ o, kó jẹ́ kí Sunday Ìgbòho ṣe ohun tí ó ní òun fẹ́ ṣe. Ọláìwọlá alága ló ń ṣe àyẹ̀wò ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tó sì ń ṣe àkọsílẹ̀ fún ibùdó àgbáyé fún àṣà àti ṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. a kú ìsinmi òpin ọ̀sẹ̀ yìí o.